àṣírí tú wọ́n bá báàgì tí wọ́n fi gba owó ìtúsílẹ̀ nílé sẹ́ríkì fúlàní ìjẹ̀bú-òde. aláròye máa wí o. ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ bàbá àgbàlagbà kan Abdullahi Muhammed. bàbá yìí ní sẹ́ríkì fúlàní ìlú ìjẹ̀bú-òde nípínlẹ̀ Ògùn. òun àtàwọn ọmọ ẹ̀ ni wọ́n jọ ń gbé, àmọ́ tẹ̀wọ̀n dé ní ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ yìí. Bàlá lorúkọ géńdé ọ̀hún. wọ́n ní láìpẹ́ yìí ló ṣẹ̀ṣẹ̀ lo sáà ẹ̀wọ̀n ọdún 5 tílé-ẹjọ́ sọ ọ́ sí tán fún lílọ́wọ́ nínú ìjínigbé gbowó. ohun ìyanu míì ló tún ṣẹlẹ̀ lọ́jọ́ táwọn ọlọ́pàá lọ ṣàyẹ̀wò ilé olórí àwọn fúlàní yìí. nílé rẹ̀, ilé ìdáná rẹ̀, ìyẹn kíṣìnì rẹ̀ ni wọ́n ti bá báàgì kan táwọn mọ̀lẹ́bí ẹnìkan tí wọ́n jí gbé fi gbé owó ìtúsílẹ̀ tí wọ́n san wá. àṣírí ọ̀rọ̀ yìí tú lópin ọ̀sẹ̀ yìí nígbà táwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí lórí oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ìjínigbé èyí tó ń wáyé lágbègbè ìjẹ̀bú-òde. wọ́n ní látìgbà tí ọmọ sẹ́ríkì yìí ti tẹ̀wọ̀n dé ságbègbè náà ni ìjínigbé tún ti légbà kan. èyí ló sì mú káwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ fura. ìwádìí wọn lágbègbè ìjẹ̀bú-òde àtàwọn ìlú kéréje-kéréje tó wà nítòsí rẹ̀ bíi Ìmọ̀dí, Ìrẹ̀wọ̀n, Ìwọ́de, Okùn Ọwá ló fìdí rẹ̀ múlẹ̀ pé afurasí ọ̀daràn yìí ló wà nídìí rẹ̀. èyí ni wọ́n fi wá a lọ sílé bàbá rẹ̀ tí wọ́n jọ ń gbé náà. Aláròyé gbọ́ pé káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó dé ilé ọ̀hún, ọ̀kan nínú àwọn ọmọ sẹ́ríkì yìí ti kẹ́fín àwọn agbófinró, ó sì ti ṣòfófó fún Bàlá lórí aago pé àfàìmọ̀ ni kì í ṣe ọ̀dọ̀ rẹ̀ làwọn agbófinró ń bọ̀ láti wá mú un. èyí ló jẹ́ kí afurasí yìí gbọ̀nà ìkùlé ta kọ́ṣọ́ sínú igbó ló bá sá lọ. àmọ́ ọwọ́ tẹ bàbá rẹ̀, ìyẹn sẹ́ríkì fúlàní, ọwọ́ sì tẹ ẹ̀gbọ́n afurasí náà kan tí wọ́n ń pè ní Bello. nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún sẹ́ríkì, ó sọ báyìí pé orúkọ mi ni Muhammadu Abdullahi, darandaran ni mí, mo sì ń ṣiṣẹ́ àgbẹ̀. ó ti ju 30 ọdún lọ tí mo ti ń gbé nílẹ̀ Yorùbá. ìyàwó 4 ni mo ní, mo sì bímọ bí 30. ilẹ̀ Yorùbá yìí náà ni mo ti fẹ́ àwọn ìyàwó mi tí mo sì bímọ sí. kábíyèsí Àwùjalẹ̀ Ìjẹ̀bú-Òde ló fi mí joyè sẹ́ríkì fúlàní nílẹ̀ Ìjẹ̀bú. mi ò mọ nǹkan kan nípa báàgì táwọn ọlọ́pàá rí nínú ilé mi yìí o. agboolé kan náà lèmi àtàwọn ọmọ mi àtìyàwó wa jọ ń gbé. mi ò jíìyàn gbé rí láyé mi o. mo mọ̀ pé ọmọ mi Bàlá ń ṣiṣẹ́ ajínigbé lóòótọ́. ìgbà tí wọ́n sì mú un lọ́jọ́sí tílé-ẹjọ́ rán lẹ́wọ̀n, mo tọ́jú rẹ̀ nígbà tó tẹ̀wọ̀n dé nítorí ìyà ti jẹ fún ọdún 5 lọ́hùn-ún. èmi rò pé ó ti jáwọ́ nínú iṣẹ́ burúkú yìí ni. mo rò pé ó ti yí padà ni nítorí bó ṣe gbájúmọ́ iṣẹ́ oko àti ẹran ọ̀sìn nígbà tó padà dé. mi ò mọ̀ pé ó ṣì ń ṣe é. èmi ò kì í ṣe ajínigbé, mi ò sì lè tì í lẹ́yìn láti máa ṣe é. nítorí mi ò fẹ́ kó kú ni mo ṣe ṣètọ́jú rẹ̀ nígbà tó tẹ̀wọ̀n dé tí mo fi gbé e lọ sọ́sibítù. mo fẹ́ káyé ẹ̀ dára, àmọ́ èyí tó ṣe yìí mi ò lọ́wọ́ sí i. ọ̀rọ̀ kan náà ni Bello, ẹ̀gbọ́n Bàlá tọ́wọ́ bà á sọ. òun tiẹ̀ fi kún un pé kò sẹ́nìkan tó fura pé bóyá ó tún ti padà sídìí iṣẹ́ ajínigbé rárá, nítorí ó ní táwọn bá mọ̀ ni bàbá òun gan-an ni ìbá ti pa á dànù fúnra rẹ̀. ṣá àwọn ọlọ́pàá ní ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétí ìgbọ́ yín fún Aláròyé.